بسم الله الرحمن الرحيم.
Oh,
Allah.
وأول مالك أول وأول فقيد أول وأول قائد أول وأول مصلي يا رب أول Yeah.
उल्लेख उल्लेख
Aya ti mo ka ni igba ti mo nso ro le ko ni lowo ti a ba ta bi so. A je gara koko ti ma koko fi ran wa ni ti ni pa ora ni Muhammad sallallahu alaihi wasallam. Tori e ba ni fe ko. E ka ko ni o bi fe le wa ni. E ka ni ni ti fe ko ti o ko ma ni te ra so. E ka ka lo lo wo ka o ti ka. Lára ń tó fẹ́ nífẹ̀ẹ́, àti lára ẹni tó fẹ́ nífẹ̀ẹ́. Tí kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní góòlù nínú ẹ̀mí ẹni tó fẹ́ nífẹ̀ẹ́ yẹn. Ìfẹ́ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní góòlù, ìfẹ́ yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní góòlù máa lè bẹ̀rẹ̀ náà. Ìdí tí ó fi jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ayà ẹni Ọlọ́run ti sọ ní pé lára Ọlọ́run ní wà láàrín ọmọ ìyá ìlà ráhmàtà ní ààyè níyà. Àwọn òṣùbí ńlá iṣẹ́ ní ilẹ̀ àlìyí ní aṣọ ìtọ́ lẹ́rọ dìbò. Bísmìlá ìrànlọ́mọ́ lẹ́rọ Yẹn túmọ̀ sí wípé bìtúmọ̀ ní rasúlì
sallallahu alayhi wa sallam iye ni pe jiji aye ti o ni aye aye mo ti o ba je tori tanabi ti mo wa se aye ni o ti jaye allah akbar aye o ni se olohun to o ni se ki ni ba ko ni se da aye ṣùgbọ́n torí tó ti mọ̀ ẹ́ pé tí òun ò fi ṣèkà fún ayé ń bọ̀ sọ́jẹ́ di ayé wọn àrẹ ìjọba fún ẹ̀. Ìyẹn ni Bùsẹ́yìn àbá Bùsẹ́yìn ló sọ nígbà tó ń yẹ ẹlẹ́bì sọ́lọ́lá ọ̀pọ̀ sẹ́lẹ̀. Wàkẹ́yìn ní báyìí ti rí ní òfin dúníà dúníà àti ìkọta. Wàkẹ́yìn fà bẹ́ tí wọ́n yìí ní àtúnyà dáhùn àrùn àtù وكيف تدعو إلى دنيا يا لولا هنا صبحي دنيا من العدم قولي يا نبي صلى الله عليه وسلم قولي وكيف كيف تدعو láyé àti kọ́ ánìlá hàwà. Kò ní sọ tó fẹ́. Kò ní sọ tó fẹ́. Kò
sì ní ṣe tóun àtìgbà tó lòun tó kó fara pẹ ìyà náà ara ní títí àtìgbà tó lòun tó sọ pé àsìkò tó wá jáde sallallahu alayhi wa sallam ìgbà tí ànábì wà jáde wọn ti gbọ́ fi ọlọ́run fẹ́ fi ra rẹ̀ hàn wọ́n ó wá máa ń mọ̀ jẹ́ pé gbọ́ fi pé a ti ní lára dàbí ìlànà ìrìn lára títí yìí máa ń mọ̀ pé ara wọn ti ní lára ó ti fẹ́ kúrò so ọlọ́run máa mọ̀ fẹ́ fi ra rẹ̀ hàn wọ́n ó wá jẹ́ pé wọ́n mọ̀ tán fúnra pé ànábì ti fẹ́ jáde ọjọ́ bá ànábì ó jáde gẹ́gẹ́ sọ̀rọ̀ náà wà èmi là ṣe fi ní kọ́ èmi là á pa ọ́ nígbà pé àwọn òfin àwọn làwọn lè fi àmẹ́bí lọ́wọ́ láì yí fọ́ ọ̀gbìn wọn fúnra wọn wá lọ sílẹ̀ wọn lọ sí títí àmẹ́bí yàrá bá àmẹ́bí wà wọn lọ bẹ̀. Fàlànà jẹ́ tí kò rẹ iṣu ọjọ́ fàánú wa lẹ́yìn. Nígbà tí wọ́n dé ibẹ̀ wọ́n ti fún àyè ọmọ yàrá rẹ̀ kí ní bẹ́ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n lọ bẹ̀. Wọ̀dá sanu wa léyìn ìfọwọ́ jàdú wa yá àníyà fún mi àbí tọ́. Àmọ́ èmọ́ wá ṣẹlẹ̀. Ìdí mo lọ́nà àkọ́kọ́ ìfì bẹ́ẹ̀ náà sọ àmì lẹ́bí Mọ́hámà sọ̀rọ̀ wà lẹ́yìn. Àlẹ́ṣà ti wá wọlé mi. Wọ́n wá wọlé yàrá àlẹ́bí sọ̀rọ̀ wà wọ́n àlẹ́bí wọ́n sẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ní ìwọ̀n tí wọ́n mú ìgbé ọwọ́ jẹ́dú alíyí àbúnà àbí tọ́ ní. Àwọn ọmọ ìyàtọ̀ òbílẹ̀ ẹlòmíì yẹn bá. Fóun náà ti mọ̀ pé wọ́n bọ̀ wá pa àmẹ́bì. Òun wá filẹ̀ ṣé kí ní kó filẹ̀ rọ́pò àmẹ́bì pé àkàkẹ́ yìí ta ní Mùhàmmad sallallahu alayhi wa sallam. Fọ̀kọ́lù làwọn ayé Mùhàmmad. Ẹgbẹ́ bá àwọn bí. Mọ́bọ̀ báyìí náà ó wá jẹ́ sẹ́yìn àlí tàbí wọn máa ń bọ́ ọmọ wọn jẹ. Nígbà tí ṣe lè fẹ́ ọmọ làwọn wá ànábì lọ fẹ́ fà. Wọ́n wá bá ṣèyí náà lè kàdá màmá àwọn wájú. Fọ̀kọ́ọ̀lù láwọn ẹ̀yìn ọmọ àmì mẹ́ta. Ìwọ́n kọ́ la wá wà. Yàrá rẹ̀ ti sọ́ọ̀rẹ̀. Kọ́jà ìbùsùn rẹ̀ kọ́ lọ́wọ́ lórí rẹ̀ yìí. Ẹ̀yìn náà wà. Ẹ̀jẹ̀ lè wá lẹ́nu. Ìtàhù ìyá àbáde ọ̀nà àríwá ọ̀sùn ló máa ń sọ. Ìjọba níbẹ̀, kò sí ìjọba tó ṣe wọ́n ti pàpọ̀ ọ̀rá lẹ́nu yìí. Wọ́n fẹ́ wé ìṣe àsìkò. Wọ́n kọ́ bí màá ilé ìgbà tó ti síbẹ̀ àti àwọn tó ṣe ìṣe kí ni bàbá àwọn nípa rẹ̀ rẹ̀. Ẹ wá ẹ sọ̀rọ̀ àwọn ọmọ ọ̀dẹ̀ ọ̀rọ̀. Ibi tó ní ìfẹ́ àlẹ́bì dé, ó lọ ṣe ní kọ́, ó lọ fara gba ikú fún àlẹ́bì. Ọlọ́run ti kọ́kọ́ fi èyí mọ̀tọ́ lò wọ́n bẹ̀rẹ̀. Ibi tí èrò wọn gbà ọlọ́run ò jẹ́ tó gbà rẹ̀. Wọ́n wá tó wọ́n bọ̀ sà láti máa lọ. Ṣùgbọ́n lásìkò tí wọ́n ń wọlé kíkà wọn fẹ́ nípa ìyá tó tún ṣẹlẹ̀ bẹ̀. Wọ́n ti fi àwọn kan síta àwọn kan náà wọlé lọ. Àwọn náà fi síta ní wọ́n ti pè bí àfẹ́fọ́ sí títọ́ ọ̀tà lẹ́yìn. Àwọn kan tọrọ báyìí, ànábì rí ìyá rẹ̀ wọ́n ṣe wá ní ọkọ̀ náà. Ṣọlá ọ̀hún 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 ọ̀hún. Ọ̀yá yẹn ní bí mo yà á lọ. Àhàyà ọkùnrin. Ọlọ́run ọ̀hún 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 ọ̀hún. Àti ẹni bẹ lọ́wọ́ fún àtàwọn mọ́tò sọ́wọ́ òsì. Kò sẹ́yìn kan kan. Àlíkíṣe tiẹ̀, Abubakar wá tẹ̀lé àlẹ́bí. Sọ̀rọ̀ wá yẹ. Torí ìfẹ́lẹ́ ni o. Torí tí ò mú yàn fi ilé àkọ́nà rẹ̀ lé. Tí ó fi ìyàwó lẹ̀, tí ó fi gbogbo tó nílẹ̀. A jẹ́ kí ìfẹ́ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó wá ní ká lẹ́bí bẹ́ẹ̀. Wọ́n lọ títí tó fi wá dé ibì kan. Àsìkò tí wọ́n débi tí à ń sọ yìí. Àwọn kèkèrè ti ṣe nígbà. Fọwọ́kọ̀ fún wa lẹ́yìn ẹ̀tọ́ ṣẹ́. Ìtàwù ilẹ̀ Abáde ní Gánà. Wọ́n ti súnmọ́ wọn. Wọ́n ti wá dé. Wọ́n wá dé ibi òkè. Wọ́n wá dé ibi òkè. Ìdílé tí yẹn lọ́wọ́ wá lè bò. Wọ́n wá dé ibi òkè dáhùn yìí. Abẹ́lẹ́ bẹ̀ sí ní
رضي الله عنه اولى فقط لا تجوك فقط النبي صلى الله عليه وسلم حتى قوم لا تجد رضي الله عنه بما وقري احياكم الله من كبار سو اغلا جاني او اصلا تجد لي اغلا انا بدي اكتب لي اولي o aso fa nabi pe kini ko to ko momo yi ni o kan ni momo ga o so momo ji awo be o aso fa nabi o to ri jo o na o ni se ikara so fa nabi o se ti ni se ikara je ko ron pa so ko mo ki ti agala ja lo ni o aso fa nabi ki ah ira ko ja awo bi sallallahu alaihi wasallam ani bi wa da so ti ka awo be Sugbọn tó ní ìfẹ́ tó ní fà nẹ́bí, kò wá sí ànẹ́bí kí ànẹ́bí ó yá wọlé. Kò tá bí ànẹ́bí kí ànẹ́bí ó yá wọlé. Sọ̀rọ̀ máa ń rí. Àwọn tó ṣe lé ní báwọn tó jọ̀gá. Àwọn tó tún bẹ̀rẹ̀. Ẹlẹ́gbà fún. Ó sì sọ fún. Wọ́n bàbá fáwọn àwọn ẹ̀rọ àwọn ẹ̀rọ. Àwọn bá kíni ò ṣe bẹ́ẹ̀, kò tí àlẹ́bí síwájú, kó kọ́ máa torúkọ rẹ̀, àbí kó máa yìn yín, ṣùgbọ́n tó ní ìdílé nínú rẹ̀. Ọ̀gbọ́n ọ̀gbọ́n náà. Ó wá ní àlẹ́bí dúró, jẹ́kì ní kọ́kọ́ wọ̀ nílé. Yẹ̀lọ̀ ló wá. Náà. Àyá fún ọmọ. Ló bá wọlé. Àmọ́ nínú ìtàn, ìlú pọ̀ jù àwọn ẹ̀yẹ́ kẹsàn fún wọlé. Àmọ́ kíkọ́ mi wọlé rẹ̀ tó kọ́kọ́ wọlé. Kò wọlé lásán. Gẹ́gẹ́ bí àgbàlagbà, ọmọ ìgbé inú wò bẹ́ẹ̀ sáré sí ọjọ́ ọbẹ̀. Àwọn ìkàn tó ń wà tó jẹ́ nǹkan aburú. Wọ́n ní sẹ́yìn àgbàlagbà kan. Àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ní ilé iṣẹ́ náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wò káàkiri. Ó wá ń wo àwọn ibi tí ògiri ògiri òkè náà wà. Ó wù pé ṣé kò sí ìwò kankan níbi kankan. Olúwa bẹ̀rẹ̀ sí ní wò káàkiri wa. Títí ó fi wá kọ́kọ́ rí ìhò. Ó ṣe rí ìhò kan báyìí kò sọ̀rọ̀. Kò sọ́ bẹ́ẹ̀ fẹ́ni pé ìhò bẹ̀rẹ̀ nínú. Ó wá mú ẹsẹ̀. Wọ́n ló fi ẹsẹ̀ sí ìhò rẹ̀. Sọ̀rọ̀ láwọ̀ ọ́nìyàn lọ́wọ́ tààlà àlẹ́. Ó tún wọ̀ sà, ó tún rí ni. Wọ́n ló tún mú ẹsẹ̀ kejì ó fi kọ́kì bí. Rọ̀dí ọlọ́run tààlà àlẹ́. Ìgbà tó kọ́ ti ẹ ti falẹ̀ tó ti fí sẹ́yìn náà sọ̀rọ̀lọ́wọ́ àrùn ìmọ̀sálá di ṣìkíọ̀ ike kò tí ó ohun ọkọ̀ tí ẹ bá lè tó ti wà ṣìkíọ̀ bàbá ó wà nígbà mẹ́rin wọlé. Sọ̀rọ̀ máa wọ àrùn ìmọ̀sálá di ṣìkíọ̀. Àbí àhẹ́yà fún ọmọ. Ó ní ká àmì wọlé. Àmì ìwọ wọlé sọ̀rọ̀ máa wọ àrùn ìmọ̀sálá sí ìwò. Ẹ yóò bá ànábì. Wọ́n á jẹ́ kí wọ́n ti kí ní àwọn ọ̀rọ̀ tó wá ń wì. Nǹkan tí màá fẹ̀yìn. Èso. Àti èké. Òun ti fẹsẹ̀ dí wọn. Ìkánu wọn wá wọ́n aṣọ àti ìṣòro ti jẹsẹ̀ sí àwọn ọ̀dọ́ jẹ. Wọ́n ní ìwọ́n san. Ìwọ́n san. Lè fún bẹ̀rù. Ẹni tó ṣe ń jẹ́ máa ń bẹ̀rù ní ààrẹ bí wọ́n lè ti wọ́n tó ti wọ́ bẹ̀. Ọmọ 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 ẹjẹ ìwọ ìdẹbi àwọn ọmọ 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 ṣùgbọ́n wọn ò yẹ ẹjọ́ wọn rí ní kírísù tábẹ́ fẹ́ wá ṣe fẹ́ lẹ́bi. Sọ̀rọ̀ máa wọ àlẹ́ ìwọ̀sẹ̀lẹ̀. Ibà ń sàn níṣà ń sàn. Ọ̀dẹ̀ máa wọ àlẹ́. Ó ń sàn dípò ilé ìfẹ́ kí ẹsẹ̀ yẹn kú ọbẹ̀. Ọmọ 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 ọ sallallahu alaihi wasallam ife tó ní sàlẹ̀ sallallahu alaihi wasallam ló fi gba ṣùgbọ́n tó yẹ kó ṣẹlẹ̀ sáà lẹ́bi ó fara sí ẹ̀dá. Lọ́wọ́ nígbà yìí nígbà tó ń fara sẹ́lẹ̀ lọ́wọ́ àná kí n náà fara sí. Fọ́kọ́ la nàbí yorùbá ṣẹlẹ̀ Àwọn ẹ̀dẹ́gbẹ̀wá ti lọ́kọ̀ọ́ rẹ̀.
يا أبا بكر ما ظنك بإثنين aseburda awon baba tun ziyara gbogbo le won ta wa fun gbogbo le laaro leyin be a se ziyadul quburo o la n se lowo yi leyin be a tun ko tun tiru ziyara program na lo be na ni die die awon baba ni inu awon dun pupo pelu azikiri ti a se tanisin to ri pe lati ko da ba se molidi bayi alhamdulillah rabbil alamin lásìkò gba náà gbogbo àdúrà téèyàn bá gbà ọlọ́run ọmọ jẹun ló ń tẹ̀ àbálẹ́kọ̀ọ́ làwọn kọ́ wa yìí a ti bẹ̀rẹ̀ mòlídìí báyìí ká mọ̀ lọ máa ṣe nǹkan míì gbogbo tí wọ́n bá ṣe ní ká mọ̀ ṣe ká wá rí pa gbìyànjú ká fi mọ̀ ẹ̀ náà fìlà ká fi dé gbogbo ẹ̀ ládé torí pásìkò náà lásìkò gbígba àdúrà àbálọ́lọ́wọ́ gbà fún wa ká tẹ́wọ́ ká mọ̀ dàníyàn. Thank you.
Ajẹ ku be amina se bo ti dan lo baba ti sadura fun yin o ifin o ti gbe gban ko fun amin mani abo wa ibaju alhamdulillah.